ewa gbo ohun to so fun wi pe no won kin saba debe le yi. The voice that usually says no, they don't get them your house. Emi ron won ko jade. I am sending a voice ahead. Ton fa igi kedari ya. That tears the tree of cedar. Ohun to be da duro yan ohun yen dake. Listen to the second one. Ìrànlọ́wọ́ aláìlẹ́dìyàn. Help without committee. Ẹni tó lọ́gúgọ́. That person shouting aloud. Ìrànlọ́wọ́ yẹn dé sí ẹ. That help that show for you, amen. Ọlọ́run abánigbẹ́rù láìlòṣùká. Láti ẹni lọ. As from this day henceforth. Aláàánú abánigbẹ́rù. Power that will help you bear your load. Tó ju ogun lọ. That is bigger than inheritance. Bí o ṣe ṣàmì wá yọ sí ẹ. Ẹ̀gbọ́n eléyìí o. Listen to this. Ibi tí wọ́n ti yẹ̀yẹ́ rẹ nígbà kan. Where you have been mocked once before. Ẹ̀yin tẹ need moto. You that you need car. Ẹ̀yin tẹ need ọwọ́ àánú tuntun. You that you need a new hand of power. Ẹ̀yin tẹ need ọwọ́ agbára tuntun. You that you need a new hand of power. Ẹ̀yin tẹ need ọwọ́ ògo tuntun. You that you need a new hand of aláàánú. Helper. Told you 20 Lord. That is more than 20. Tom Mama do a shelore. That will be fighting to help you. Angel, I know. Angel of help. Jehovah Emmanuel. Jehovah Adonai. Holy. Jehovah Nissi. Holy. Jehovah Shekoi Rami. Holy. El Braka Bredley. Holy. Aga Shadua. Holy. Aga Shadua. Holy. Aga Shadua. Holy. Ẹni tó rí àmì ṣe. Somebody that can shout it. Gbogbo ohun tó dí àánú lọ́wọ́ ní ayé rẹ̀. Everything that has meant in your life. Bí o ṣe ṣàmì ó yá jáde. Amen. Ó máa ṣe é ṣe. Amen. Ó ti ṣe é ṣe. Amen. Ó ṣàmì ó ti ṣe é ṣe. Amen. Ó ti ṣe é ṣe. Amen. Ọlọ́run ọ̀run ni kí n sọ fún ẹ. Ẹ̀yin tẹ́ ń wò mí ní àgbáyé ní ìlúkílù tí ẹ ti ń wò mí. Wherever you are watching from. Obìnrin kan fi ọwọ́ agbára ṣàmì. A certain woman is shouting in the bathroom. Kó tó Friday. Before Friday. Lọ́sẹ̀ yìí. This week. Mo rí wípé. Papa saw that. Ohun tó rò pé kò lè ṣe é ṣe yẹn. What you thought is impossible. Ó dẹ̀ máa sọ pé wọ ni o. You are going to say I am the one. Ohun yẹn á ṣẹlẹ̀ ní rere.